èwo nù yín ló lẹ̀ lóko. Ká dá fún yín láì. Bàbá ń bá rí baálẹ̀ tó jẹ́ pé òun ló ní ìlú yìí níbi tọ́mọ rẹ̀ ti ń wẹ̀ ọwọ́ lè lọ rè máa yọjú wò ó bá mú ọmọ àlè yan. bùrọ̀ làwọn àbíkẹ́ tí ń pè yín orí yóò pè ó ṣe wà lára kiri ọ̀rẹ́ mi bàbá ọ̀rẹ́ mi kó ọmọ ogun bí òwò ọmọ ogun wẹ̀yìn ẹrú kó wẹ̀yìn ẹrù. kò jẹ́ dé mi ọmọ bá múra dáradára òun yóò wá yọjú wò mí nínú balùwẹ̀ yìí sì ní rí nǹkan kan ṣe sí àmọ̀ pé ó tutù. àmọ̀ pé tutù ó sì tutù náà ni a wá jẹ́ mi ni bá mi jẹ́ balẹ̀ kí nìkan bá mi gé orí bàámú sídìí òògùn mi. ẹ̀yin méjèèjì ẹ sì ń gbọ́rọ̀ mi bẹ́ẹ̀ ní gàgbà ọtí ẹ má ṣe ìyọnu alátiṣe èmi ló má ṣe ṣara rẹ̀. mo bá mú ìjà rèé o bá mú ẹ tí ì sí bọ̀ díẹ̀díẹ̀ ìmọ̀ ìfojú rere mọ̀ nù mí. Àjìmú àbó ògbọ́ ni bàámúra dáradára òun ó ló yọjú ọmọ baálẹ̀ àbórípo ti ṣe tẹ́ni. ṣídẹ̀ yẹn gan-an náà ọmọ baálẹ̀ ìlú wa tí ò gbọ́n kankan. gbé gan-an ni ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi báwo ni wọ ó ti fọ́ tán láyà báwo ìwọ ó fọ́ tán láyà ìwọ ìfẹ́ tí ń fojú rẹ̀ yín náà báyìí ìwọ sílẹ̀ ara òdìkọ̀ ọ̀rẹ́ mi kú ẹ̀ já lọ ẹ dákun tábàdà àṣògùn mọ ẹni tó jẹ́wọ́ ọkọ̀ màníjà gbádùn ọ̀rìwò èmi àti rẹ̀ àti wá mú ẹ̀sẹ̀ kan náà báyìí àti kì í bọ̀ ṣòkòtò àwọn àwọn ẹni tó lè lura wọn ojú rẹ̀ ọ̀bù.